Yes, so we give glory to God Almighty. Glory, glory, glory. You are the mighty God. God, we thank you. Ẹ ṣé gan-an ni Ọlọ́run mi. Ẹ ṣeun Ọlọ́run wa. Ẹ ṣeun Ọlọ́run Naomi tó parí gbogbo ohun tó ń rùn lẹ̀. Ìjà dópin ogun ti tán. Olùgbàlà jagun òmùdù. Orin ayọ̀ làwa yóò máa kọ. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ìjà ti dópin. Ìjà Kábíyèsí àti Naomi, ìjà ti parí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, mo sọ fún wa pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ tá fi ń pariwo kíkankíkan jẹ́ nǹkan tó yà wá lẹ́nu. Bí mo sọ fún yín pé màá ṣàlàyé fún yín pé tí ẹnikẹ́ni tó sọ wípé òun fẹ́ bọ́ sí àárín Naomi àti Kábíyèsí kí báyìí kó ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run ọba ìyanu tó gbọ́hùn àdúrà ó ṣe ìyanu. Wọ́n ní kí ni kí n sọ fún àwọn èèyàn wa? Agbára ẹ̀jẹ̀ Jésù, ẹnu ta fi ń yin Ọlọ́run lógo. Tún fi gbọ́dọ̀ tún sọ̀rọ̀ òdì. Láyé, God forbid. Wọ́n ní ṣe ni, wọ́n ní màá sọ àṣírí gbogbo ẹ̀ fún yín tí kíní yẹn tó bá ti come to pass fún rere. A lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí ẹ̀ la ṣe ní ìjà ti dópin. Ogun dẹ̀ ti tán. Bẹ́ẹ̀ ni, Kábíyèsí àti Queen Naomi wọ́n ti reconcile. Sàtánì gbógun ó gbé ogun gidi gan ni. Ní èyí tí mo bá yín sọ yìí, ó gbé ogun ṣùgbọ́n Ọlọ́run ti parí ìjà náà. Ó ti lu ogun pa. Ó ti dáná sun ogun náà. Sàtánì ti yàgò kúrò lọ́nà Kábíyèsí àti lọ́nà Naomi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. To the extent pé ńṣe ni Naomi bọ́ diamond ring tí Kábíyèsí ra fún. Ó dá padà. Ó lóun ò ṣe wọ́n. Ìjà náà pọ̀ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ máa sọ. Torí mo máa ń sọ fún wa pé gbogbo aṣọ kọ́ là ń sá lórùn. Kì í ṣe nǹkan tá gbọ́dọ̀ máa sọ. Ṣètò Ọlọ́run ti gbògo. Ọlọ́run ti lé èṣù bolẹ̀. Ó ti dojú ẹ̀ bolẹ̀. Ó ti sun gbogbo ilé Sàtánì. Ó ti demolish ilé òkùnkùn. Agbára Kristi Ọlọ́run ìyanu. Ogun tọ́lọ́run ti ṣẹ́ kò ní gbérí mọ́. Amen. Bẹ́ẹ̀ ni o. So, ìní là ń wí pé Kábíyèsí ti lọ. Ó ti padà sọ́dọ̀ ìyàwó ẹ̀. Ó ti lọ bẹ̀ níbi tí wọ́n ti ń bẹ̀ èèyàn. Ó bẹ̀ bẹ̀tí lónìí yìí. Ó ti dá diamond òrùka yẹn padà fún Naomi. Ó lágbára gan ni o. Bẹ̀tà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ pé ogun gbóná girigiri. Ìrànwọ́ Naomi ó sọ̀kalẹ̀ láti orí ìtẹ́ sáàárín méjì Kábíyèsí àti Naomi. Ojú ti tìṣù, ojú ti tọ̀tá, ojú ti to gbogbo àwọn ẹlẹ́bọ lóògùn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Yes, bí ìmọ́lẹ̀ ṣe dé báyìí, òkùnkùn paradà ní kíákíá. Kábíyèsí rántí ibi tó ti ń bọ̀ pé Naomi, bí ìgbà pọ́n fi nǹkan ṣú Kábíyèsí lójú ni nígbà yẹn. Bẹ̀tà dúpẹ́. Ògo ni fún kó tí ẹ ṣe nǹkan tí èèyàn sọ jáde. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti gbògo, Ọlọ́run ti gbàkóso. A gbọ́dọ̀ fi ẹnu wa ta fi ń tún Ọlọ́run ṣe. A tún fi gbọ́dọ̀ fi máa sọ ọ̀rọ̀ òdì. God forbid. Torí a mọ̀ pé gbogbo agbára láyé àti lọ́run la fún Jésù Kristi. Bẹ́ẹ̀ ni pé kò sí ogun kan tó le ju agbára Ọlọ́run lọ. A dúpẹ́ pé ogun ti ṣẹ́ pé Ọlọ́run ti gbàkóso. Ẹ̀yin èèyàn wa, ẹ máa ṣe gan ni. Ẹ máa kú ìfaradà. Ọ̀rọ̀ yẹn ó jẹ́ nǹkan tó ṣe wá ní kàyéfì láti ìjẹta sí àná. Ó ga o. A lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti parí ẹ̀. Olúwa ṣeun. Ẹ̀yin èèyàn wa, mo sọ fún wa pé ká máa gba àdúrà fún
kábíyèsí àti Naomi. Ó ga ọ, àwọn olórí tó wà láàfin wọn ní jubiléètì lórí Naomi lágbára Kristi. Wọn tiẹ̀ ní rọ́nà lọ ni lágbára ọba ìyanu. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Naomi, ẹ máa gbàdúrà pé ogun tọ́lọ́run ti ṣẹ́ fún Naomi àti kábíyèsí pé kò ní gbére. Wọ́n gbógun, àwọn ọ̀tá gbógun, èṣù gbógun. Agbára Ọlọ́run pọ̀. Ọba tó lànà sórí òkun, ó tún wó odi Jẹ́ríkò. Ògo ni fún bàbá wa lókè ọ̀run. Bàbá mi ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́, inú mi dùn, ayọ̀ mi kún. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó rí nìyẹn. Mo mọ̀ pé agbára Ọlọ́run ló máa borí agbára òkùnkùn. Bẹ́ẹ̀ ni Jésù ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan-an ni o. Mo dúpẹ́ bí ẹ ṣe máa ń bá mi subscribe, tẹ́ ń bá mi share, ẹ tún bá mi like. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan-an ni. Ọwọ́ tẹ fi ń bá mi like, tẹ́ ń bá mi subscribe, tẹ́ ń bá mi share. Ọwọ́ náà lágbára Kristi kò ní rọ. Ọwọ́ yẹn kan rere ló máa fi máa ṣe. Nǹkan tó bá máa mú èrè gidi wá fún yín, èrè ìyanu, èrè ńláńláńláńlá, ọ̀nà náà máa fi bùkún yín o. Ẹ ṣé o, ẹ ṣé, mo mọ̀ lóore gidi gan-an. Mo dúpẹ́ àtẹ̀yin tẹ́ ń comment, àtẹ̀yin tẹ́ ń bá wa share. Mo ti dúpẹ́ jù lọ́wọ́ yín. Mo ti dúpẹ́ gan-an. Ìyanu, ààbò Ọlọ́run, àánú Ọlọ́run a máa dájú lórí wa. Ṣé rí ọdún Easter Monday yìí tá a ṣe? Ọdún Easter yìí, ní pẹ̀dín o. A gbó, a tọ́, a rè ikú kọjá bọ́ sínú ìyè lágbára Kristi. Nǹkan kò ní ṣẹ̀mí wa o. Ayọ̀ tá fi bẹ̀rẹ̀ ọdún yìí, lágbára Ọlọ́run ọba ìyanu, lágbára Kristi. Ayọ̀ náà la máa fi parí ẹ̀, la fi làjà o. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an. Mo mọ̀ lóore. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ lóore. Ẹ bá mi gbàdúrà fún Naomi àti kábíyèsí. Kí ìṣerere wọn kó ṣojú ẹ̀mí wa. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ ṣeun. A dúpẹ́ Ọlọ́run ìyá. Mo dúpẹ́ ẹ̀yin èèyàn mi. God will bless you all. In Jesus' name, amen.